不行，就是不行，不行嘛，你要让我，那你不就是说话吗？我让我的，你那说的要我话，俺这里我，不行，就是不管事情。Ni ki wa dupe lowo en to gbugba si wahala yen to si lo pin gbagbe se ni ki wa dupe lowo e gbugbo nkan to ti wa lo o ti da feyin te gun fisho ha ni ri wahala ni ri dam kokan lori gbugbo awon to ku igbadun ayo lo ku fun wa ona de se ma se ni odon baro ma ro fe kini o de pele ti yele ni o ba se ma ri ma ni won ni aye ku ki ti so won ni won ro ku e mo ju pe awon kan awon egbe kan lo wa du pin e to mo awon egbe lo wa gbe eh awon mo e wo si ko se nkan ta awon mo e fe bi te pe ngba ti ya yen wa la ku nowo lowo gbugbo awon eje nkankan ti won gba ko turo ko ti ri so fa awon egbe awon awon mo e ma lenu nbe lati pe ka awon gbe ya awon ka awon si sugbon ngba ti ya yen ti se yen awon egbe lo ma gbe lo ma sin ko se awon mo e ri nenu kankan be olorun mo se mu dupe to je ngba wa ku wa ki riri ku ri o ṣé wọn kí wọn sọ fẹ pé ìyá ni kí wọn wọ ẹgbẹ àgbà sọ bẹẹ. Rárá bójú ṣákan ṣákan gbòǹgbò lábìrin gbìngbìn mọ́lẹ̀ èrègì ńlá ní ṣàwò wọn nílùú ṣàkó alákejì àwọ wọn nílé ọlọ́fẹ́ adífá fún ọlọ́mọ wọ́n ní ẹ̀gbọ́n ni kò ṣe torí pé ayéré báyìí ní rẹ́yìn olókùn òkìtì bàǹbà ní ṣàwọn ẹ̀bá ọ̀nà bàbá gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n mú mi rí lójú ọkàn fáàmù òòyà lẹ bá wá ní ìyí tó túmọ̀ sí wípé ẹ fẹ́ ya ọmọ yín àti ẹnìkan. Ìyá ẹja náà bẹ́ẹ̀ ni ẹja náà gidi ṣe rí ọmọ kan ṣo tí mo bí obìnrin ni ó dẹ̀ ti tó lọ́kọ ṣùgbọ́n ọkọ tó mú wálé kò tẹ́ ìní lọ́rùn o mi ò dẹ̀ lajú mi lẹ̀ kó fẹ́ èèyàn ráúráú kì í ṣe pé kò ṣe rí lẹ́yìn o ṣùgbọ́n ṣe owó ẹ̀ ó burú jáì ó burú kò ṣe é sọ. Bíbó wa ni. Ẹ jẹ́ ká gbé àpòṣẹ́ tó ń ṣe ò dáa. Ìlú ló ń ṣe. Iṣẹ́ mi ò rán ẹ. Mi ò rán ẹ láláyé ìyá iṣẹ́ tó ń ṣe ò dáa. Ọ̀rọ̀ yín yé mi ṣáyé ò mọ̀ pé ayéré báyìí ní ṣàwòrán ògùn òkìtì bàǹbà ní ṣàwọ̀ ẹ̀bá ọ̀nà ǹjẹ́ ẹ rántí nǹkan tẹ́nìkan bá yín sọ ń gbà kan lórí àdúrà gbígbà. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín ẹ tẹra mọ́ àdúrà yẹn gidigidi nípa títẹra mọ́ àdúrà gbogbo ohun tí yóò ti lọ á padà bọ̀ pẹ̀lú ògo ti ọlọ́run lórúkọ Jésù. Ṣé ẹ fẹ́ gbọ́rọ̀ mi? Ọ̀nà àdúrà tẹ̀ ń gbà ibi tó bá wọlé òun lè rí. Ìyá bí ẹ̀kọ́ mi ò gbàdúrà kí ọmọ mi fẹ́ ọkọ̀ ráúráú mi ò gbàdúrà àrú ẹ̀ rárá. Ṣé ẹ̀yin ò mọ̀ pé arákùnrin àtọmọ yín gangan àti so wọ́n pọ̀ látọ̀run? Àìsí kí àwọn méjèèjì papọ̀ bàbá àfi kí arákùnrin yá àti ọmọ yín àfi kí wọ́n fẹ́ra wọn bíi tọkọtaya kí gbogbo nǹkan yín kó lè máa lọ déédéé kó lè máa lọ síwájú àti síwájú sí i àmọ́ tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lárákùnrin yìí kò ní fi ọmọ yín tẹ́ ẹ yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ ó léwu o torí pé ẹ̀ta lákàjẹ̀kútẹ́ ṣọ́ọ̀ṣì lọ àti rí nǹkan fi bọ ẹnu yóò di wàhálà fún yín. Ìyá àdúrà ni kí ẹ ṣe fún mi. Nǹkan tí wọ́n mú mi rí òun ni mo sọ ìgbà wọn sì sàn ju ẹbọ rírú lọ. Badmus. A lè tálákà. Ọ̀rọ̀ ló báyìí. Bàbá Sẹ́ńbì. Ayé pé méjì. Aláti ṣe ló má ti ṣe ra ẹ̀. Ayé pé méjì o. Ẹ ò rọ́ ojú ayé.
fi han mi eje kin mo iwo iwo gba rinu lode olumoran okan o ya lahan mi ni bata ke ni me se awo loti iya gogo iwo ni iwo lo wa joro loro fi nke to joro oke mo wi be na pe ti ba se pe eyan takuntakun kan lo wa ndi oro iko ni ri bayi oda o bi wo ba wa to gbangba sun lo ye sha do foju roju kilore to npe mi ya gogo le o ni oda o emi o ba ti da wa o awon omo kan ni won so kun wa ba mi o won lo ku ya awon to ti ku lati bi ijo meta won lo toju wo gbe pamo so fe jo won lo gbe fawon ki lo ri lobe to fun wa ru so won se won mo yi pe iya won ba lara je o ba joro je ko da o tun ba rogun le la je lele yi to di fa fi pe o di eyin ware fa mefa ko to le foju ko ku ya pada o di aso ni iya gbogbo ki lo so ti odo lenu re iwo nikan la lara ni to ba je se won nikan la jero to ba je ni ki lo wa de oro lorun se wa gbadja mo nu gboku kale fọlọku je wo re si ku ya won baba si ni n te gba lowo awon omo oku won sa fun abi ki lo de abeyin agbon emi ti ego papa ninu oro oku oloku se are gan he iya gbogbo emi mo ni iwaju temi lo nti leri ha o si mo mi o e ti omo ni ni fi ni si omo mi lana ko todo ni o omo mi pe yen be mi leri o emi mo ni emi pakuru lakuru ola kurukuru jagun emi o sati pe na atagun jo yan wa iwa ewura mi soju bele ki o jale denge mi tutu leyin o gbona ni emi ati di alaseju bo mi gbona ni emi lo n ba leri to ba wa ri be e ti se ni mo ni wo gbo oro gbandu wa wo siju eni buruku wo gbo iwa re to ayi gbo gbo ayi gbo girawe oro to ni baba lawo ni dufa oro to le ni segun ni do so yi ngba bene so gbe gbogbo enu e so emi ri o si ni egbe debi ta jo mo gboro bi eni gba emu mo le ko wo ke emi mo ni emi abe ni lo ba le ri isa ni mo sa ki ko mo fada ida ni mo sa ki ko mo wa ni ba eni ti ta mo ti ya ni ki to ra ru mi di ni le olofira o ti fa fun won ni le fe won ni ka ebo mi kele nja ja ta ja gbogbo eran le se le dalage mo won lo koro ko se je be tori pe so ko ni roro ko je pe aje ko ni roro ko je pe omo gbogbo ara aye le wo oko na baba mo oko na ti ojo ko aje ti le ojo iro ko esin won ri ji ni kiki di bi molu awon ni won pa bawo sete lo ti fe o gba ewo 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 emi mani won ni akitona da o akitona fo o fi ran jako to ba le dija ko dija ki kaluku ba le baba won lo o di fa fun akiso kini nijo to ma jopo onu mi la ni kini lo se lajo o ni nitori eyen ni bi ni e je ko won gbe mi o wa ni to ba se bi se temi ni o ni ko pada lo mo gbe mi tori pe agili nti oni sawo won ni te se awon ni sawo awole dere afemojo lo baruku lo sara lebulo mi lo mu o di fa fun lapade nijo ti sawo oro gbe ore ta gba se eyan ti won ka gba se editi o ni to wa jo mo de ni ba pe ri temi libi iku giriri akara giriri lori esu iku giriri o ni ko su bu ni le be iro ni ota pa lokun ota kiti losa a kon ni gbe ni odo se ko suru suru la fun a ni fa fi kakuta ha iwo ola bi be ko ko buru baba jo saladun ara iwo lo ko si bi kaka to lo emi re jo gbe peregi kananu ninu ilu egba egbonu e ti egbu na o ni ki lokun ni ki lokun ni to to nigba ta ji onu amọ pe ohun ò ní lè ṣe déédé kí ló bá lára jẹ kí ló bá jẹ òjẹ sí ó ní ọkàn mi ń tòótọ àmẹ́mi ò ní lajú lẹ̀ kí tàbí kó wọn tó bá wá rí bẹ́ẹ̀ a ṣẹ̀ṣẹ̀.